kola wole ladoke lo kon ti fun tejo oro to nlo aroba lasiko ti ajakale arun coronavirus to wa nita lorilede Nigeria ati kaakiri agbaye eje ka yago gelegede fun ka ma sun ma ara wa eje ka ma fowo wa lore kore bakan ewe won ni ta ba fe sin ka ma sin sinu nko wa rai bakan ewe ka ma se ba yan bowo ka ma di mara wa nkan ba ran to wa ninu apo mi lowo lowo ba se nsoro yi e ba owo ninu apo mi phone mi wa ninu apo mi handkerchief wa ninu apo mi complimentary card wa ninu apo mi the last one ona ni wipe e ba kokoro moto lapo mi.